rẹ̀ ní apẹ̀tẹ̀pẹ̀rọ kádáwọ́ ẹ̀dẹ́lẹ̀ pípele ní túpele sí. Àdìsá o ọ̀rẹ́ ni wọ́n mọ̀ wo wọn lẹ́yẹ mú àwọn náà mọ̀ wo wọn lẹ́gùn rí. Abdulrasaq o happy birthday to you o. Ìgbà ọdún kan ní ìlàyé aláwùrà bí adá ọ sí. Ìlàyé aláwùrà bí ọba ò ní padà lẹ́yìn rẹ̀ mo ní ó sàmọ̀ wo wọn níran ni. Ẹni ọ̀rọ̀ pé ó lè pàgán tí wọ́n kọ́lé alárinrin. Ọmọ aládé o ìyá máa mọ lóye ọmọ ọkọ kòkan ìfẹ́jì ìpàrọ̀. Ọmọ bí wọn bẹ́ẹ̀ tí ń dùn wọn ọmọ aró ní bàbá aṣọ ẹgbà ní bàbá àlẹ̀kẹ̀. Happy birthday to you o. Mo ní ó sàmọ̀ wo wọn níran ni àwọn náà mọ̀ wo wọn lẹ́gùn rí. Ọ̀rẹ́ náà mọ̀ wo wọn lẹ́yẹ mú. Àní bàbá dálé bàbá dàtà àtàn ládàrí ẹ sí. Ìlàyé aláwùrà bí ọba ò ní padà lẹ́yìn rẹ̀ ni. Ẹni fẹ́ wò sẹ́dùn àkànṣọ fún wọn wá pẹ́lẹ̀ tí omi ni. Ọmọ gbọ̀ngbọ̀nà tí ó jẹ́ lẹ́sẹ̀ orin bàbá mọ́bàdé tó gbogbo ayé kì í ṣe rówó rẹ̀ sí. Ọmọ ò ti fẹ́fẹ́ ọmọ ò ti fẹ́fẹ́ ẹ̀yin lẹ́tí fẹ́fẹ́ ọ̀dàn lẹ́tí fẹ́ ọ̀dàn rẹ̀ lú Ọ̀yọ́ ọmọ Ládéjọbí ẹjọ́ yọ̀tán ẹ̀pọ̀ yọ̀dùn ẹ̀rẹ̀lẹ̀ mọ́ Ìlàyé aláwùrà bí ó ní padà lẹ́yìn rẹ̀. I just want to say happy birthday, long life and prosperity.